torí rẹ̀ mo ṣe wá bí. Àdùkẹ́ o, ogún ìyèdú mo pọ́jú ayọ̀ ló mọ báwo ṣe. Àdùkẹ́ ọdọọdún là ń lórógbó. Bọ́lá ti tóbi ọ̀wọ̀. Ọdọọdún là ń rọ́bọ̀ bí lórí àtẹ ọdún ìyàsán ọ̀ṣọ́wọ́. Sọ́lá àìkú tí ṣe ti báyìí ọ̀rọ̀ rẹpẹtẹ ni. Ọmọbìnrin gbọ̀gbọ̀rọ̀ tí gbogbo ọkùnrin wárí fún o. Àdùkẹ́ o, wọ́n ní pélé yóò jáyẹ ẹni a sì jálè ẹni. Àrídùnú ọmọ alálùbáríkà ọmọ onísàgbákò lágbára Ọlọ́run. Ọmọ wẹ́wẹ́ ọ̀ráwọ̀ ọmọ aládé ni ó, ọmọ aládé tó ń ṣẹ́ṣẹ́ fún. Ọmọ wo yíyà fún bàbá ẹrúkẹ́rú ẹ̀pìlára lẹ́nu náà bàbá tó bí ọlọ́mọ. Àjọkẹ́ akéwì lèmi jẹ́ ìgbọ́dún ọdún kan ni lọ́jọ́ lórí wọn fa. Àjọkẹ́ akéwì lèmi jẹ́ ọmọ Ìbàdàn nínú Olúyọ̀lé ọmọ tí òwe ti ń gbá ìjú Elédùmarè. I love you, my God. God, God, I'm so sorry.